Ifá ni ó sá ṣẹ́rẹ́ṣẹ́rẹ́ bí ìṣẹ́ ọkọ́, ó rìn ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ bí ìṣẹ́ àdá. Adífá fún Jàmúlú, eléyìí tí ń sọ fún Aláàfin Ọ̀yọ́, ẹbọ òun lawó ní kó ṣe. Akó òwúrọ̀, akó ojúmọ́ o. Ojúmọ́ tó máa wà lé ní ojúmọ́ re ni ọ̀yẹ̀ kí ńlá kí ní bólókọ ẹ̀là kí bági oko wọ́wé. Ifá tí mo mú wá fún wa lé ní Ifá re ni. Gbogbo ojú tó ń wò mí lè ní ojú wa ò ní fọ́, etí wa ò ní di, àgbò wa ò ní wà lò. Gbogbo wọn tá bá dáwọ́lé á máa yọrí sí rere. Ní sájí kọ gbé, ní lọ òlárìkọ, ọ̀nà á ṣí fún wa, ọ̀nà á là fún wa. Gbogbo tá bá rúkọ rí sí àárín ìgbà ńbẹ. Àṣẹ́gun oṣó, àṣẹ́gun àjẹ́, àṣẹ́gun amọ́niṣe ní àfàì mọ́niṣe ní aṣẹ́ ní báńdàrọ̀, àṣẹ́gun wọn ní Ifá tí mo mú wá fún wa lé ní. Ifá ní ire lòun máa ṣẹ́ sí o. Ifá ní àdáhùn fúkú, àdáhùn fárùn, ọ̀rọ̀ lòun wá sọ. Ifá àwọ̀ kan tó ọpọ́ arọ́mọ Ifá kan. Àwọ̀ kan sọ ọpọ́ arọ́mọ Ifá kan, Ifá kan àti Ifá kan. Ọ̀ṣẹ́ lọ́tún, ọ̀sá lósì, gẹ́gẹ́ bàbá wa Ọ̀rúnmìlà ṣe kọ́ wa. A máa pè ní Ifá Ọ̀ṣọ́màṣẹ́, ẹni tí a bá dáfà ẹ̀ fún. Ifá ní ṣe kó lú ẹ̀ kó gbà kìlọ̀, ó sì rúbọ torí ajé ń bọ̀. Àmọ́ ṣe ni kó gbà kìlọ̀, gbogbo oúnjẹ tó bá gbé fún tó bá ti fi pe orí rẹ̀ kò gbọdọ̀ fi máa ṣàlejò kí ire ẹ̀ má bàa dire oníire ni o. Tó bá fi lè ṣe gbogbo nǹkan tá babaláwo ní kó ṣe, inú á sì máa dùn. Babaláwo ní àmọ́ ṣe ni kó gbafá, kó mú fá lókùnkùn dùn, kó mú fá lálágbọ̀ ọ̀dùn torí Ifá lẹ́lẹ́rìí ìpín. Ifá la torí ẹni tí ò sún wọn ṣe. Ifá lódùdù tí ń dorí elémèrè kó má bàa bọ́fọ́. Ifá lọ káláyé rẹ̀ níwàrún. Babaláwo ní tó bá fi lè ṣe gbogbo nǹkan tá babaláwo ní kó ṣe, wọ́n ní inú á sì máa dùn. Wọ́n ní ṣe kó lọ bọ ẹlẹ́dàá rẹ̀, kó yẹ kó lè máa ṣe gbè lẹ́yìn ẹ̀, kó yẹ kó lè gbé débi ire, kí ẹlẹ́dàá kó lè lànà oore kan. Wọ́n ní ṣe kó lọ bọ Ògún, kógun lè lànà oore kan. Wọ́n ní ṣe kó lọ bọ Èṣù, kéṣù lè gbédìí kó lórí rẹ̀, kí oore tiẹ̀ kó má bàa dorí ẹni ẹlẹ́ni ni. Níbi tá ti rí Ifá Ọ̀ṣọ́màṣẹ́, àwọn babaláwo ní tó bá fi lè ṣe nǹkan tá babaláwo ní kó ṣe, wọ́n ní inú á sì máa dùn, ijó ló máa jó, ayọ̀ ló máa yọ̀. Àánú wọn á tún fá ṣe, àwọn babaláwo ní àkín tún fá ṣe torí tí Ifá ẹni bá gbé ni aláwọ̀ ẹni làyìn. Àwa máa yin Ifá, Ifá máa yin Elédùmarè ọba tó dá gbogbo wa. Ẹ̀yin ọ̀rọ̀ náà tí Ifá gbà tó fi tèmi máa jẹ́ bẹ́ẹ̀ níbẹ̀ rí. Ifá ní ó sá ṣẹ́rẹ́ṣẹ́rẹ́ bí ìṣẹ́ ọkọ́, ó rìn ṣẹ̀rẹ̀ṣẹ̀rẹ̀ bí ìṣẹ́ àdá. Adífá fún Jàmúlú èdè tí ń sọ fún Aláàfin Ọ̀yọ́, ẹbọ òun lawó ní kó ṣe. Jàmúlú ó gbójú ẹbọ òru, ó ti rọ̀pẹ̀ kanlẹ̀, ó sàsùkọlẹ̀ ẹbọ kẹrẹrẹ, ǹjẹ́ ìwòrò sẹpẹ̀. Ẹ wá bá ní ní jẹ̀mbútúre là bá ní lẹ́sẹ̀ ọba bọ̀pẹ̀, ẹni tí a bá dáfà ẹ̀ fún tó bá sì lè ṣe gbogbo táwọn babaláwo ní kó ṣe. Wọ́n ní ire á wọlé, ibi á sì padà, ọ̀nà á ṣí fún, ọ̀nà á là fún, àrí bá ti ṣe, á rọ́nà gbégbà. Orúkọ mi ò tí ì padà, èmi náà ṣì ni èmi ni ọmọ yín. Ifákúnlé Abísóyè àwòlé Ayọ̀lẹ́fà. Ifá tí mo mú wá fún wa lénìí, ṣe rí pé Ifá tó dáa ni. Ẹ̀làbọ̀rẹ́ làbọ̀yè, gbogbo àtọ́.